gbé fóònù fọlọ́kadà olórí burúkú Kàfáyà gbé fóònù fọlọ́kadà kí ló ṣe sọ pé ó lọ sọ́dọ̀ ọ̀gá àdúgbò wèrè ó mọ̀ ọ̀gá àdúgbò kẹ̀ láfẹ̀tẹ̀ mi màá bọ̀ nbẹ̀ máa gbé Kàfáyà bọ̀ ìyàwó mi nìyẹn o gbọ́dọ̀ tẹ bírèkì wèrè kó máa fọyàn gbọ́ ẹ lẹ́yìn ó kú ni o ó dẹ̀ ti pé Kàfáyà ìwọ lọ kí léèyàn fẹ́ jẹ báyìí ìgbó wèrè tó bá mi rà lọ́dọ̀ títí lẹ́ẹ̀kan yẹn kàn lánú ló ń kónú sókè. ọ̀gá àdúgbò má ṣe lẹ́ẹ̀kẹta o. ọ̀gá àdúgbò tó alẹ́ o àjọjọ níhùn lọ arọ́lọ́ pàtàkì. ìyá bàbá arọ́lọ́pàá tàgìrì. ọ̀gá àdúgbò. mo lálejò kan ni. irọ́ ọkọ̀ ẹ̀ ń bó bẹ̀. kí n tiẹ̀ bẹ̀. kó lè dáná ni. wàá bá mi ra àmàlà. maramala. o máa ra wàrà sójà. wàrà sójà ok. wàrà sójà onípọn mẹ́jọ. wọn lélẹ̀ wàrà sójà kún mẹ́jọ. gbàtà sí o dẹ̀ gbọ́dọ̀ pẹ́. ń gbàtà sí. o gbọ́dọ̀ pẹ́ o. torí oorun yéé náà yọ̀ nǹkan mi wò oorun yéé pa o. má pẹ́. ṣebí ń gbàtà sí. gbàtà tó bá pẹ́ ó máa di wàhálà o. ṣebí ń gbàtà sí. gbàtà sí. ẹ̀yin náà ló ní ń gbàtà sí o. òun ló mi ò láìjẹ́ o. ń gbàtà sí. mo ti dé tán. onípọ̀ mẹ́jọ. ọ̀gáàdù mo ti dé tán ọ̀gáàdù. máa kó ń fẹsẹ̀ jílẹ̀ ìgbà kó fẹ́ kú. gbàtà sí o. kátà tó dáadáa ta ẹ máa make sense. gbàtà sí o. olórí burúkú ó yẹ kó ra ẹ sílá igbó wèrè tó bá mẹ́ra lọ́dọ̀ títú lẹ́ẹ̀kan lámínú. ẹ gbàtà sí. àmàlà wà bẹ́ẹ̀ yẹn. Kàfáyà máa gbà tó bá ń gbọ́ pòpòpò pa ó lè yẹ àtúntò gbẹ́lẹ̀ yẹn sí pàpàpàpà pò mi ò dáa tí bá ti ní Kàfáyà yà eré àwọn àṣẹ bá sí lọ fagbó láòdù díẹ̀ díẹ̀ kò sí nǹkan tó máa ń ṣe mí bẹ́ẹ̀ máa máa wọ Kàfáyà bíntín máa ti mú gbọ́ láàrin mi àti títí ìtàwájọ fèsì ẹ̀ yóò mẹ́ni tó máa jura wa lọ òun mú yáǹtì. ó ká ó bọ́ ẹ̀ sókè ni ó ká sókè ẹ̀wù position yóò gbé sí màmá fẹ́ pa Kàfáyà bí Kàfáyà bá dé ẹ̀wù ń kọ́ fún màá fẹ́ pa Kàfáyà o tó dé. ojú ẹ̀ lé o. ṣé gan. sáré. àbádùgò hàn. ṣoṣogun owó ni oṣogun owó. kò yé mi náà o. o ti wà náìsì gan o. à ń sọ àmọ́ kò jọ kánú. èèyàn ni ẹ kí gbogbo ẹ lè fast. lóòótọ́ bọ̀n bẹ́ẹ̀ dé lọ́dọ̀ yìí. wá tí bá fẹ́ fún ẹ lówó ọ̀tọ̀ ni mi ò lè rán iṣẹ́ kankan pa èyí tó kù máa fún. ẹ kò ṣe fún lówó kan. ṣéǹjì mi dáa. ń bọ́ ṣéǹjì. èló mo gbé fún ọgbà tó lọ. ṣé bí sẹ́ńsán ogún ìpọ́nlẹ̀ gbé fún mi. èló ló ra. ẹni ra ìwà ẹ̀ sọ̀jà olùpọ̀ 12 fún gbàtà sí. Fúnkẹ́. mo kú mo gbé mo dáràn. ṣọwọ́ mi lọ fọ́ ọlọ́kadà lẹ́ẹ̀kan. ẹ̀yin náà ló ní gbà ó lè yá nẹ̀. mo gbé Adéogun. ayé mi tèmi bá mi. owó mi ló gbé fọlọ́kadà lẹ́ẹ̀kan. ṣé bẹ́ẹ̀ iná ló ní gbàtà sí. wá bí. ṣé bẹ́ẹ̀ iná ló ní gbàtà sí. owó mi ló fọlọ́kadà lẹ́ẹ̀kan. ṣé bẹ́ẹ̀ iná ló ní gbàtà sí. wọ́n ní kó gbá. tá sí. àdọ̀gbọ̀n báwo ló ṣe wá kú báyìí torí ó ti kú ikú ẹ̀ ṣe wá tọwọ́ mi wọ́n torí Ọlọ́run. irọ́ ẹ̀yin náà ló ní gbàtà. gbàtà Jésù ta sílẹ̀ ní fún mi. àfìgbà tí mo padà pààyàn mi ò mọ̀ kó máa yá kíákíá lọ mo mọ̀ kó máa pẹ́ ni. ta sílẹ̀ ní ìsàgbàtà. èmi mọ̀ kó máa pẹ́ kí n tó pààyàn ni mi ò wá mọ bó ṣe ṣe tó jẹ́ kíákíá. wọ́n ìbẹ̀rẹ̀ o Adógún wọ́n ìbẹ̀rẹ̀ o
ló bẹ̀rẹ̀ o máa wọ̀ ọkọ̀ kí ni mo ní kó gbà. àtàsí ẹni báwo ló ṣe fẹ́ rí balance ṣẹ́ǹjì mi. ẹjọ́ náà bá olùta sí yẹ bóyá lè kó. ó ní wọ́n mi o mo ń dẹ́mọ́ ni pé mo fẹ́ pa ẹyẹ mi ò ní pa ẹ́ àwọn máa lú ṣé ojú ẹ ni o ṣé ojú ẹ wọ́n ní ṣé ojú ẹ olórí burúkú pa àtàsí òǹbàtà sí ṣé mo ní kò bàtà sí ṣé mo ní kò bàtà sí àtàsí mo ní kò ṣé ojú ẹ ṣé ojú ẹ àtàmọ́ ní kò. Jesus!